ìbí ìjókòó ẹ̀ o ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o múragìrì o kó dá wa lóhùn àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o ọjọ́ òní ó tún sójú ẹ̀mí ẹ̀. ọmọ aláṣẹ mo ní àpáàdì ní ṣáájú onífọ̀nà àbíkẹ́ lọ́lá olódùmarè mo ní kú rẹ̀ ò ní yá kankan. pẹ́pẹ́pẹ́ lọmọ ń wú ṣe nílé arọ́ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. ègún gbódù àwọn kì í kánjú lọ́lá olódùmarè wọ ò ní kánjú. okú ọdún ọmọ lọ́rin àfọ̀njá ọmọ ẹnu dìjú yọ. bàbá yín lọ́rin àfọ̀njá wọn ò ṣe bọ́ bẹ́ẹ̀ wọn ò ṣòògùn ṣùgbọ́n wọ́n ń kéwú. bí bàbá yín wọ́n ń lọ́rin lóde Ìlọrin àbíkẹ́ ọmọ látòdèrè ọyá wa gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. màmá àbí lọ́lá olódùmarè wọ ò ní kánjú kú. màmá ire èmi dé lọ́lá ọlọ́rin iwájú náà ló máa lọ. màmá àyìnlé gbajúmọ̀ lásán ní dùmọ̀tà ìkọlù lẹ́yìn fẹ́ ni àbẹ́yọ ẹyọ. ó jẹ́ kọ̀ǹtẹ́nà lẹ́yìn sì fẹ́ wọ́n gbajúmọ̀ nínú òwò. àbíkẹ́ ọ̀rẹ́ àbíkẹ́ sísànsẹ́ òyàwó á níyà yín lọ́lá ọlọ́run kẹjọ ṣèyí tó pọ̀. lọ́lá olúwa ẹ̀yin méjèèjì kẹjọ ló dáwọ́là yìí pẹ́. àbíkẹ́ kú ọdún ọmọbìnrin tó sùkúlù tó sì ń gbà kan kú yẹrẹ. ẹlẹgbẹ́ wa wòlú tó ṣe jálọ ẹ wá wẹ̀rẹ̀kẹ́ tó ṣe wá gbà wá gbà. ṣé bí àbíkẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n ló rán mi sí ẹ. ó ní gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù keje ó ní lọ́jọ́ bí rẹ̀. ó nírú ọ̀rẹ́ bí àbíkẹ́ náà ní èrírí láyé. ìyá àyìndé abánimúlẹ̀ mọ́ dání egusi tó ti parí bí aká wọn bí wọ́n gbé dáná ẹnu ẹwà rẹ̀ sí kú yẹn. lọ́lá olúwa ọlọ́run wà ní fikúyà yín láíláí. ìyá ire mi dé sí kí n mọ̀ tẹ́ àbíkẹ́ mọ rírì rẹ̀ gan. ó ní bòǹbá tó lé ayé wá ó ní wọ́n gan ló wọ́n mọ̀ yàn lọ́rẹ̀ ní gbàgbà. ọyẹ jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ọlọ́mọ Ìlọrin òjìnà níbi káwá wọ mọ́tò níbẹ̀. olóòkú ọdún àbíkẹ́ òjò ọmọ adéwọlé àníkú nígbà. ó kú ọdún ọmọ ẹ̀sẹ̀ òkè ara rẹ̀ sànílé adéyẹmí. oníkọ́mọ́kù wẹ́líwẹ́lí kọ́mọ́kù wẹ́líwẹ́lí. àbíkẹ́ lè bàbá yín ò wá ní lọ́lọ́nà kọ́mọ́kù wẹ́líwẹ́lí. ó ní bàbá yín a kì í bómi sọ̀tà. tọ́rọ mi làbùwẹ̀ omi làbùmú. tá a bá rẹ̀ tó bá ń bómi sọ̀tà kó wá wí. òkú náà sùn bá ń bómi sọ̀tà ariwo omi náà ni ó padà ké lọ́rùn. ó kú ọdún ọmọ ẹ̀sà òkè rẹ̀ sànílé arólú. àbíkẹ́ Aminat ó kú ọdún ọmọ arọ́ tiwẹ̀ bí ó jẹ́ bí wọ́n lọ́mọ wá mọ́jú ọmọ òjìlẹ̀gbẹ́ ọmọ bá délé tejiteji. ọmọ akọ́gun ikú rẹ̀ ò wá ní yá kankan. ó kú ọdún ọmọ ẹlẹ́rọ̀ wá ò ṣe. ọmọ arólú owó mo kí ẹ kí ẹ. ọmọ kẹ̀mẹ̀kú tí solóògbé àkọ́kọ́. ṣebí wọn náà lọmọ kọ́nu lóníwọ̀ yọ. àníwájú ológbòjò igba ké. bàbá yẹn yín ológbòjò igba ké. wọ́n ní kí àbùkù kọ́ ike àmúṣẹ̀yẹ ni. bóyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. ṣèbí adẹ́yẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. lọ́lá olódùmarè ìwò tẹ̀lẹ̀ yìí pẹ́. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùjọ ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹni rere lọ́lá ọlọ́run. wọ́n ti sọdún èyí náà kọ́lọ́run bá jẹ́ oṣù èyí tó kọ̀. àbí kẹ́ni kí n sọ fún ẹ pàṣẹ yìí ṣàmọ́dún. ó ní ìgbà ọdún bí ọdún kan ní lójú ẹ. lọ́lá ọlọ́run ikú ò wá níyà yìí kọ́lọ́run bá jẹ́ ẹjọ́ ṣèyí tó kọ̀. àbí kí ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n ìyẹn sísà sẹ́wù bí ọlọ́ní kí n fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì.